ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni èmi tí í tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí èmi náà kọ́ lọ́nà bọ̀ òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. fẹ́lẹ́fẹ́lẹ́ o máa ṣe jù ẹ lọ Samuel Owóyẹmí ìwọ láyé fẹ́ gbọ́ ìràwọ̀ tó ń tàn jákèjádò nìyẹn o ó tún ti bẹ̀rẹ̀ ètò nìyẹn ẹ mú kàlẹ̀ kẹ́ wá gbọ́. fẹ́lẹ́fẹ́lẹ́ o máa ṣe jù ẹ lọ Samuel Owóyẹmí ìwọ láyé fẹ́ gbọ́ ìràwọ̀ tó ń tàn jákèjádò nìyẹn o ó tún ti bẹ̀rẹ̀ ètò nìyẹn ẹ mú kàlẹ̀ kẹ́ wá gbọ́. àìmọye ẹyẹ ló fò kọ́lọ́run tó fi dìjọba wọn àìmọye ẹran nígbó olólà jùlọ bá wọn ní ti ká ṣètò tó lọ́gbọ́n tó tún milẹ̀ gidi gan Owóyẹmí Samuel lọ́lọ́run fi ràn fẹ́lẹ́fẹ́lẹ́.